lórí Ayekooto TV. Irú ẹyẹ bí ọ̀kín ò sí nígbó. Bí kìnìún ọlọ́lá jù ajégunjẹran ò sí pé méjì láwùjọ ẹranko. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́ fàṣeyọrí àwọn ẹ̀dá láyé. Kílárígbọ́ lọ̀gá lórí ètò Kílárígbọ́. Lẹ́ ó ti máa gbọ́ ọ̀tún ìròyìn tó kún fọ́kàn tọ́ka àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. In line with media ethics and practice that full of truthfulness, fairness, credibility, objectivity and balancing. Nípa pé káyẹn nàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbàkan bọ̀kan nú lórí ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé. Bó ṣe nípasẹ̀ àgbẹ̀, ètò ẹ̀kọ́, ọ̀rọ̀ ìlera, ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian, ètò ìṣèjọba àwarawa, orin ijó àti eré ayò. Níbi tẹ́tí ni bàbá ọmọ borí owó fúnra lára rẹ̀. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní. Bóyá ẹ sì fẹ́ bá wa dòwò pọ̀ léyìíkéyìí ìlú tẹ́ ẹ bá wà. Ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843. Ẹ má gbàgbé o wípé lórí Ayekooto TV lẹ́ẹ̀ tí máa wò ó láìsí tàbí ṣùgbọ́n wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò Kílárígbọ́. The truth must be told. Kílárígbọ́ lẹ́tọ̀ lórí Ayekooto TV. Irú ẹyẹ bí ọ̀kín ò sí nígbó. Bí kìnìún ọlọ́lá jù ajégunjẹran ò sí pé méjì láwùjọ ẹranko. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́fá. A dúpẹ́ fún Olódùmarè, a dúpẹ́ fún ọba dẹ́dá, a dúpẹ́ fún Ọlọ́run tó dá èmi àti yín lọ́jọ́ tòní. A dúpẹ́ ọba yìí tó ní kí àwọn nǹkan wọ̀nyí tó ń ṣẹlẹ̀ yìí tó ní kó jọ máa ṣojú èmi àti yín. Ọba tó jẹ́ wípé ó jẹ́ kí àwọn kan ó jẹ́ kí a rí wọn wípé níbi tí wọ́n jayé dé lónìí wọ́n ti jẹ ayé àwọn ìran wọ́n ti jẹ máyé. Yorùbá sì gbà ọ́, Yorùbá ní bàbá ló jẹ èso àjàrà, àwọn ọmọ òun náà ni eyín ń kan. Ǹjẹ́ àwọn ọmọ tí eyín ń kan yìí ǹjẹ́ wọ́n wá gbìyànjú àti wá ọ̀nà bí eyín ò ṣe ní kan wọ́n? Ǹjẹ́ àwọn wọ̀nyí ǹjẹ́ wọ́n gbìyànjú àti béèrè fún àánú lọ́wọ́ àwọn àgbààgbà tí wọn ò jẹ ayé àwọn ọmọ wáyé? Wọn ò béèrè o, kàkà kí wọn ó béèrè níṣe ni wọ́n rò wípé ìtàn èyí tí àwọn empire tí wọ́n kọ fún wọn tí wọ́n rò pé ìtàn òun náà ni tó lè gbé àwọn lékè gbogbo ohun tí wọ́n ń sọ. Ṣùgbọ́n lọ́jọ́ tòní tí èmi àti yín ò bá ní gapá ganga o, tó bá jẹ́ pé aṣọ yìí bá ṣe ká ni tí ń bá ka báyìí, gbogbo wa la mọ̀ pé lọ́jọ́ tòní tá a bá ń sọ̀rọ̀ nípa Aláàfin Ọ̀yọ́ lónìí, aṣọ ọmọ yẹn mọ́, ọmọ yẹn ti rìn wòwò wọjà. Aláàfin Ọ̀yọ́ ti wá di ẹni yẹpẹrẹ láwùjọ nítorí pé Aláàfin Ọ̀yọ́ àná wọ́n ti jayé Aláàfin tòní, wọ́n ti jẹmọ ayé. Ṣùgbọ́n Yorùbá ní ọ̀rọ̀ balẹ̀ á dìtàn. Àwọn kan wà tó jẹ́ wípé a sọ ìtàn bí ìtàn ṣe rí, ṣùgbọ́n ẹ̀yin kan gbà wípé Yorùbá ò ní àkọsílẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń sọ wípé Yorùbá ò ní àkọsílẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ wá máa sọ wípé nígbà tí àwọn èèbó dé ni wọ́n ń bá wa kọ ọ̀rọ̀ sílẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Tí Yorùbá ò bá ní àkọsílẹ̀ ní ọdún 1983 nígbà tí ìjà ń ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba lẹ́kọ̀ọ́, nígbà tí gómìnà gbọ̀hún tó lọ bá Ọọ̀ni ọba Adérẹ̀mí jẹ́ kó yẹ wípé àwọn wọ̀nyí lọ́ba, àwọn wọ̀nyí ni wọ́n ní ẹ̀tọ́ àti dádé. Yorùbá ní àkọsílẹ̀, ṣùgbọ́n nítorí wípé ní ayé àtijọ́ ọgbọ́n orí ojú ìwé lọ nígbà náà la ṣe máa ń sọ wípé àwọn Yorùbá ò ní àkọsílẹ̀. Pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá míì ó náà làwọn náà máa ń sọ wípé Yorùbá ò ní àkọsílẹ̀. Tí ò bá sí àkọsílẹ̀ ni báwo la ṣe mọ̀ pé ìtàn ń bẹ? Báwo la ṣe mọ̀ pé à ń sọ̀tàn? Lára àkọsílẹ̀ Yorùbá nígbà tí ọ̀gágun orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan ìyẹn Ibrahim Babangida nígbà tó wá sí Ìbàdàn ní 1991, nígbà tí Ọọ̀ni ń bọ̀ níṣe ni Aláàfin Ọ̀yọ́ níṣe ló sún sẹ́yìn fún Ọọ̀ni. Àwọn kan mọ ìtàn yìí, àwọn kan mọ̀ ìtàn yìí dé bá wọn níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ló ní àkọsílẹ̀.
tí ò bá sí àkọsílẹ̀ ni nígbà tí Bọ́lá Ìgè tí yóò gbé ọ̀pá àṣẹ lé Ọọ̀ni lọ́wọ́ gẹ́gẹ́ bí ọba tuntun ìyẹn ọba Okùnadé Síjúadé Olúbùṣe kejì ẹ̀rí ogun ṣe bí ìwé òun náà ni ọba Lámídì Adéyẹmí kọ sí Bọ́lá Ìgè pé kí Bọ́lá Ìgè ó yan òun gẹ́gẹ́ bí olórí lọ́balọ́ba fún ìran Yorùbá ṣùgbọ́n tí Bọ́lá Ìgè sọ wípé rárá kò rí bẹ́ẹ̀ rárá àtọ̀ tí Bọ́lá Ìgè sì rí wípé láàrin oṣù 5 tí bàbá wa ọba Adérẹ̀mí wàjà tí ọba Okùnadé Síjúadé bọ́ sórí àlééfà Bọ́lá Ìgè transfer gbogbo power pátápátá títí kanra staff of office títí kanra the power of the government of àwọn ọba lọ́balọ́ba ó transfer ẹ̀ sí ọ̀dọ̀ ọba Okùnadé Síjúadé wípé òun olórí lọ́balọ́ba kò sí adẹ̀ ní àní ìtàn a ní àkọsílẹ̀ náà lélẹ́yìí nínú títàn sọ fún wa tí ò bá sí àkọsílẹ̀ ni ọwá òbùkún tí ilé Ìjẹ̀ṣà nígbà náà àti ọba Ìlá Ọ̀ràngún nígbà tí wọ́n fẹ́ dìtẹ̀ wípé kí wọ́n máa rotate lọ́balọ́ba ṣùgbọ́n nígbà tí ọwọ́ òbùkún rò wípé tí àwọn ò bá ṣe torí pé Bọ́lá Ìgè ó wá láti Ẹ̀sà Òkè then Isiaka Bísí Àkàndé ó wá láti Ìlá Ọ̀ràngún eléyìí jẹ́ kí ọwọ́ wọn ó jẹ́ kí ó bọ́ so nítorí ìdí èyí ìjọba àwọn ọmọ Yorùbá a ní àkọsílẹ̀ lónìí a kí gbogbo àwọn a kí Aláàgọ́ Ọ̀já ọba Aláàgọ́ Ọ̀já tó ẹ̀ṣẹ̀ jẹ ọba 14 ni wọ́n jẹ ní ìlú Ọ̀yọ́ ní àná ṣùgbọ́n eléyìí níjẹta ṣùgbọ́n eléyìí tó ṣe kókó tó ṣe pàtàkì jù ń bẹ́ẹ̀ òun náà ni Aláàgọ́ Ọ̀já ti ìlú Àgọ́ Ọ̀já ọba yìí òun náà ni gbogbo àwọn ará ìlú òun náà ni gbogbo àwọn ènìyàn òun náà ni gbogbo tọmọdé tó lórí tẹlẹ́mù òun náà ni wọ́n focus lé lórí pé bàbá yìí ṣáà gbọ́dọ̀ jọba ni nítorí pé tá a bá gbàgbé ọba Lámídì Adéyẹmí ló sọ wípé wọn ò ní jọba eléyìí ló ṣe okùnfà ikú àsípa Ọ̀yọ́ tí wọ́n pa tí wọ́n ń dá sí lára ní ọdún 1991 bákan náà tílé yìí tó sì jẹ́ pé òun náà ló sì ń dá wàhálà kalẹ̀ ní ìlú Ọ̀yọ́ títí dòní ṣùgbọ́n lónìí a tún tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí eléyìí tí jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Ọ̀yọ́ ni wọ́n mọ̀ ṣùgbọ́n lónìí ẹ jẹ́ bá mi kí Almaroof níbi tó bá yé Aláàfin Ọ̀yọ́ dé ẹ bá mi kí Lájí Abbas níbi tí wọ́n bá yé Aláàfin Ọ̀yọ́ dé ẹ bá mi kí àwọn Ọ̀yọ́ kọ̀ọ̀kan àwọn ọmọ Ọ̀yọ́ kọ̀ọ̀kan tí wọ́n mọ ìtàn níbi tí wọ́n bá yé Aláàfin Ọ̀yọ́ dé báyìí ẹ̀rí bí Almaroof lónìí gómìnà tó bẹ́ẹ̀ wọn àbí gómìnà dá wọn àbí Olúwa Ọlọ́run alágbára nígbà tí agbára sì ń bẹ lọ́wọ́ àwọn ọba nù lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí mi ò tí ì rí ọba kan tó lè kó ìyàn gómìnà kéré bó ti wulẹ̀ kí ọba òun kó ní owó kó ní ọrọ̀ tó kódà Síjúadé àbí Ọọ̀ni tilé Ifẹ̀ bàbá yìí mi ò bí wọn tó bá kó yan gómìnà kéré lásán gómìnà ó fi ojú ẹ̀ yóò fi yan èèmà ohun tá à ń pè ní pẹ́ni tó jù ní lọ ó lè jù nínú nígbà tí gómìnà yìí nígbà tí ó ń fi ọwọ́ adé jẹ gbogbo ẹ̀yin Ọ̀yọ́ Mèsì lẹ́yìn àyàfi àwọn Ọ̀yọ́ Mèsì méjì péré tí wọ́n pull out wípé èrú ni wọ́n fi yàn án ṣùgbọ́n lónìí àwọn Ọ̀yọ́ Mèsì ọ̀hún àwọn náà ti padà wọ́n ti wá dé adé now ẹ wá jẹ́ ká sọ nípa Ọọ̀ni Aláàfin and dynamic colour of reality kí ni ìṣípadà wọn kí ni tó jẹ́ reality wọn màá wá bẹ̀rẹ̀ sí ní kà á ní inú ìwé kan èyí tí àwọn kan tí wọ́n porúkọ ẹ̀ ní Becoming Odùduwà tí ẹ ti rí báyìí Becoming Odùduwà òun náà ni màá ti ka ìwé ọ̀hún jáde lẹ́yìn ìgbà tí n bá ka ìwé ọ̀hún tán ìwọ tó o bá mọ̀ wípé o bá ní ìbéèrè tó rò wípé ẹ fẹ́ bá wa dá sí màá rọ̀ yín pé kí ẹ pè wá nígbà tí a mọ̀ fi nọ́mbà wa léde nígbà tí a bá kà tán nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣírí kọ̀ọ̀kan ni mo fẹ́ kí ẹ jẹ́ kí èmi àti yín kájọ mú gbọ́ nínú ètò ọ̀hún eléyìí sì ni tí yóò máa ṣe wá ní oore lọ́pọ̀lọpọ̀ lára àwọn ọ̀hún ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí pé ìwé ọ̀hún sọ wípé èdè Ìgbò ni wọ́n kọ ilé tí a bá sì lè tú sédè Yorùbá nínú ẹ̀ á tú sédè Yorùbá ṣùgbọ́n lónìí ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú Ọ̀yọ́ ohun tó yẹ kí ó jọkọ̀ bọ́ ọlọ́gbọ́n ni mo dẹ̀ sọ́nọ̀rọ̀ mi mo níṣẹ́ rí ikú bàbá ọba
South Carolina tí Almaroof tó ṣokùnfà ikú bàbá yìí tí wọ́n pa lọ́yọ̀ọ́, ikú bàbá yìí ò gbọdọ̀ lọ lásán. Bàbá Ọ̀yọ́túnjí tí wọ́n pa lọ́yọ̀ọ́, ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tí wọ́n ta sílẹ̀ lọ́yọ̀ọ́, òun ló sì ń jà lórí Ọ̀yọ́ dòní lónìí. Tí wọn ò bá dẹ̀ bọ́ta kí wọ́n túbá, dájúdájú ní tí ó máa ṣẹlẹ̀ sí wọn lọ́yọ̀ọ́, ohun tí agbára wọn ò ní ká ni. Bẹ́ẹ̀ ni mo ti mọ̀ báyìí, aláàgọ́ ọjà wọn ní àwọn ayíṣu wọ́nì fún àwọn ará Ọ̀yọ́ pé kí wọ́n fi orí ilẹ̀ àwọn sílẹ̀ torí pé àwọn náà wọ́n ti dé ọba. Rẹ́rẹ́ òrùn Ọ̀yọ́ padà sí ibi tí wọ́n ti ń bọ̀ wá. Mo rọ̀ ẹ̀yin ọmọ Ọ̀yọ́ tẹ́ wà nílé tẹ́ wà lóko, ìbádàkẹ́ ti lọ mú ọkọ́ àti àdá kẹ́ lọ máa sán ibi tẹ́ ti kúrò Ọ̀yọ́ Àtìbà, ẹ lọ máa sán bẹ́ẹ̀ kẹ́ tètè lè padà, kẹ́ lè padà síbẹ̀ o, ìbá torí tí ìbá dànù kẹ́ padà síbẹ̀, torí tí ìbá yẹ inú kẹ́ padà síbẹ̀. Now jẹ́ ká lọ kà á láti inú ìwé ká wá wo àwọn àṣírí èyí tó soko sí inú ìwé. Wọ́n sọ wípé the Prince Lamidi Ọláyíwọlá Adéyẹmí and Prince Okunade Síjúadé were good friends. Ṣé ń gbọ́ báyìí? Lamidi àti Ọọ̀ni àná ọba Okunade Síjúadé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n, tí ó dẹ̀ sí ìjà láàrin wọn. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n o, wọn à kì í ṣọ̀tá o. In the 1960 and earlier 70s, Adeyemi, a prince of Oyo and direct descendant of Alaafin Atiba, was a bourser before he became an insurance broker. Síjúadé was a journalist briefly when he worked with the Nigerian Tribune, and from there he moved into private business, becoming a millionaire when he was barely 30. Síjúadé was a prince from Ile-Ife, the source of the Yoruba civilization and kingship system. Both of them ambition to ascend the throne of their forefather, but were successfully in realizing that ambition. After 3 years of struggle with the other prince, Adeyemi ascending the throne in 1970. Ọba Adeyemi gun orí oyè ìjọba ẹ̀ ní 1970 at the age of 32. Presented Rumbo at age of 30. Ẹ wá wo àwọn tó wá ṣẹlẹ̀ yẹn o. He succeeded his cousin. He succeeded his cousin Ọba Gbadegesin Ladibolu, who died in 1968. Adeyemi was presented his official staff of office by the Colonel Adeyinka Adebayo, Colonel Adeyinka Adebayo, a military governor of the Western State and bosom friend of Síjúadé. Now, tẹ́ bá rí gbọ́ pé mo sọ ìtàn kan wípé kó tó di wípé Aláàfin Ọ̀yọ́ di ọba, ẹni tó jẹ́ military government nígbà náà tó jẹ́ ọ̀rẹ́ Síjúadé, òun ló jẹ́ kí Aláàfin ọba Lámídì Adéyẹmí rí adé dé torí pé Awólọ́wọ̀ ti lé bàbá ẹ̀ kúrò lórí oyè. Awólọ́wọ̀ ti sọ pé ìran wọn ò tún gbọdọ̀ jọba mọ́, ṣùgbọ́n ọba Okunade Síjúadé ló fẹ́ ṣe birthday. Olúwa ẹ̀yin ará Ọ̀yọ́ kì bá dákẹ́ lọ farabalẹ̀ nítorí pé àwọn ìtàn tí bàbá Aláàfin Ọ̀yọ́ ò rántí sọ fún yín tí wọ́n fi kú, gbogbo ẹ̀ pátápátá òun náà ni àwa kan lábàá ń wu jáde, a sì wu ti gbòǹgbò pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí tó dájú. Yorùbá nítàn o, Yorùbá sì ní àkọsílẹ̀ ìtàn òun náà lélẹ̀ tá ń kà lọ́wọ́lọ́wọ́ báyìí, torí pé bí Aláàfin bàbá Adéyẹmí ṣe jẹ ọba kò sẹ́yìn ọba Okunade Síjúadé torí pé ọ̀rẹ́ tímọ́tímọ́ òun náà ni àwọn méjèèjì. The bosom friend of Síjúadé, in rejoicing with his friend, Síjúadé bought a new Alaafin. Can I go? To rejoice with his friend, kí
kí Síjúadé ọba Okunadé Síjúadé ọba Ilé Ifẹ̀ láti lè ṣe ìdùnnú pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Ẹ̀wọ̀n tán ló ṣe o, he bought a new Aláàfin a Peugeot car. Òun ni ọba Okunadé Síjúadé òun ló rà fún ọba Adéyẹmí Aláàfin Peugeot car. Nígbà tí ọba Okunadé Síjúadé jẹ, Aláàfin ò ra nǹkan kan fún un. Níṣe ni Aláàfin Ọ̀yọ́ ọba Adéyẹmí Lámídì tún dìtẹ̀ wípé wọn ò ní fi Síjúadé jẹ olórí lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n nígbà tí ọba Lámídì tó jẹ oyè tó gun orí àlééfà ní 1970, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni òun àti ọba Ọọ̀ni ìyẹn ọba Okunadé Síjúadé láti lè rejoice pẹ̀lú ẹ̀. Peugeot car òun ni ọba Okunadé Síjúadé òun ló rà fún Aláàfin Ọ̀yọ́ ìyẹn bàbá wa Adéyẹmí Lámídì. Ìwé yìí ló sọ, and he was happy. Wọ́n sì ní inú wọn dùn. Tẹ́ bá fẹ́ wé yìí, a ní software copy lọ́wọ́, a send it to the then ẹ wá bá mi ṣètò yìí, ẹ jẹ́ kó máa kan Ààrẹ Lájí Abbas lára àti Almaroof, àwọn méjèèjì yẹn àti àwọn tí wọ́n ń pe ìtàn òfò lórí ọ̀rọ̀ Ọọ̀ni àti Ọ̀bọ àti Aláàfin Ọ̀yọ́. Àṣírí ń bọ̀ tá a tú, ọ̀pọ̀lọpọ̀ àṣírí la tú síta. Ẹ̀rù ó ba ìlú Ọ̀yọ́, ẹ sá kábàkàbà, ẹ mọ̀ wípé gbogbo ìtàn tẹ́ ń sọ ohun ẹ lọ bá wa mú ẹ̀rí ẹ̀ wá ni. Now Adéyẹmí's father, ẹ máa ń gbọ́, Adéyẹmí's father was the Alaafin Adéníran. Ẹ máa gbọ́, Adéyẹmí's father was the Alaafin Adéníran Adéyẹmí II, who was removed from the throne in 1955 following his disagreement with the Western Region government headed by Chief Obafemi Awolowo, the premier. He was succeeded in 1956 by Alaafin Ladigbolu II, whose reign was to prove an integration between father and son. Colonel Adebayo had showed the option of Awolowo, who was appointed the Federal Commissioner of Finance and Vice Chairman of the Federal Executive Council in 1967 by General Yakubu Gowon. But the ambition of Adeyemi, the son, Awolowo agreed that he can make him the Alaafin after his selection by the Council of Oyo Kingsmaker. Adé ń sọ fún wọn dọ̀yìn wípé tí kì bá sọ gbọ́dọ̀ pé Ọọ̀ni ló jẹ́ kí Adéyẹmí náà padà wá rí ọba dé, àwọn kan ní ìwé kan ló tún wá tó àṣírí yìí o, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ kankan. Now, the Oyomesi, though at tender age of 32, Adeyemi joined the League of Five Obas regarded as foremost in Yoruba land. These are the Adeyemi padà wá join àwọn tí wọ́n jẹ́ olórí àwọn lọ́balọ́ba ní ilẹ̀ Yorùbá. Àwọn márùn péré ni wọ́n pè wọ́n. Ẹ wá wò wọ́n o. Ọọ̀ni, Ọwá of Ìjẹ̀ṣà land, the Awùjalẹ̀ of Ìjẹ̀bú land, the Aláké of Ẹ̀gbá, but the prominence of the Alaafin had been set since Yoruba Obas started meeting formally in 1935. The first meeting was hosted by Hilarious Alaafin Oníkìpó Ládìgbòlú. Aláàfin Oníkẹ̀pó Ládìgbòlú, òun náà ló wó di meeting yẹn ní 1935. Ẹ wá gbọ́n tán wá sọ o, ẹ gbọ́n tán sọ bí o, wọ́n ní government protocol, but the Alaafin next, ẹ máa gbọ́ o, the Alaafin next to Ọọ̀ni ahead of other Obas include the Oba of Benin in the days of the whole Western region. Wọ́n sọ wípé Aláàfin ló tún jẹ́ igbákejì sí Ọọ̀ni. Kódà
ní gbogbo àwọn lọ́balọ́ba ilẹ̀ Yorùbá kódà Aláàfin ipò ẹ̀ tún ju ti ọba obìnrin lọ torí pé ìjọba Western Region ni wọ́n elevate Aláàfin sí ipò bẹ́ẹ̀ yẹn. In the days of Western Region, the both were steady and Alaafin Adeyemi accepted the status quo. In pre-colonial time, in pre-colonial time, the Alaafin was the most powerful Oba in Yoruba land. So powerful was he that the Yoruba regard Olodumare, the supreme being, as the Alaafin Ode Orun, Alaafin of the heavily abode, the Oyo Empire, which was at its zenith in the 5th of the 8th century, was said to have occupied most of the present day Oyo, Osun, Kwara, and Kogi State. By the 19th century, the empire, by the 19th century, the empire had collapsed and Oyo struggled. Under the leadership of Atobatele, Oyo Empire collapsed completely. Kí wá ní tí ẹ̀yin ará Ọ̀yọ́, kí wá ní tí ẹ wá claim lọ́wọ́lọ́wọ́ sí i. Oyo Empire collapsed. A resourceful and capable prince moved south and created a new capital. Ẹ máa gbọ́ o, kí náà ṣe o, wọ́n kúrò ń bẹ̀, wọ́n jáde immediately, wọ́n dẹ̀ move kí ni o, wọ́n move as fast as possible. Then they now create a new capital in the settlement. Ẹ máa gbọ́ o, wọ́n lọ create a new capital in the settlement of Àgọ́ Ọ̀já. Àwọn aláàgọ́ Ọ̀já láwọn làwọn nílẹ̀ tẹ́ wà. Ẹni rọ ni àníkẹ́ mú ẹ̀rí wá alimọ̀rúfù èmi ó fẹ́ àti arájà bá méjì ni mo rí gẹ́gẹ́ bí tó jẹ́ pé ẹ fi rọ́ ẹ fi gbé ilé ayé ẹ fi rọ́ ẹ fi bí Aláàfin Ọ̀yọ́ ẹ fi bí ṣubú náà ẹ mú ẹ̀rí wá ibi tí wọ́n lọ dá dúró sí nígbà náà ó náà ń pè ní Àgọ́ Ọ̀já. Now ẹ gbọ́ o, Àgọ́ Ọ̀já was supposed to be a starting point from where the new Alaafin would rally loyal troops of the recovery of his old capital. It was never to be. When the British imperial power created Nigeria in 1914, the Alaafin had accepted his lot that his capital was lost. Perhaps, however, and is settled fully. And I go, Alaafin settled fully. Kini yóò ní parọ́ ó sọ ẹ máa wo àwọn lọ́dá náà yẹn o pé Alaafin settled fully in Àgọ́ Ọ̀já, which remain the new Ọ̀yọ́ till this day. Which remain the new Ọ̀yọ́ till this day. When Adeyemi was crowned, when Adeyemi was crowned, when Adeyemi was crowned, ta ló crown Adeyemi? Báwo la Adeyemi ṣe wá padà crown? When Adeyemi was crowned, ẹ gbọ́ tani tó ń pẹrẹ tó ń pè mí tì í tani tó ń pè mí yìí. When Adeyemi kẹ́ni yìí kí wọ́n má disturb wa nítorí tọ́lọ́run ẹ máa gbọ́ mi lọ o. When Adeyemi was crowned, ìyẹn nígbà tí bàbá yìí tí wọ́n jẹ ọba níbo la kàdé náà ẹni tí jẹ́ ká àwa ẹni tí jẹ́ ká gbàgbé o. Okay, when Adeyemi was crowned, the Alaafin in 1970, he became the 9th Alaafin to reign in the new capital. Ṣé gbọ́dọ̀ yẹn nígbà tí Aláàfin Adéyẹmí tó jẹ ní 1970 ló máa jẹ́ Aláàfin ẹlẹ́ẹ̀kẹsàn-án tí wọ́n ti jẹ ní Àgọ́ Ọ̀já tí wọ́n wà yẹn. Though he was young as the Alaafin, he was second only
to the Ooni. And I go, when Alaafin Ọ̀yọ́, he was second only to Ooni, who was the chairman of the Western State Council of Oba. Ooni, when Alaafin, he was second to Ooni, who was the chairman of Western State Council of Oba. Níbo lẹ̀yin Ọ̀yọ́, níbo lẹ ti wá rí ìtàn wípé Alaafin ju Ooni lọ, even though in the era of colonial master, in the region of colonial master, Alaafin still the second. Lóòótọ́ ló ní agbára, lóòótọ́ làwọn èèyàn mọ̀, lóòótọ́ làwọn colonial mọ̀ wípé lóòótọ́ Alaafin, it was powerful, but despite the Alaafin power, it is still the second to Ooni of Ife. Níbo lẹ ti wá rí ìtàn tí ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ sọ̀tàn náà ìtàn ti dé. Now ẹ wá gbọ́ bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ àti tó ń ṣẹlẹ̀, ẹ wá gbọ́ bí àwọn ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ sí. Ẹ̀yin àwọn ẹ bá wa ṣí ètò ẹ̀pẹ́ lóòótọ́ lẹ bá ń gbádùn ètò yìí, ẹ bá wa ṣí ẹ jẹ́ kí mi ò rí kọ́mẹ̀ntì yín rárá, mi ò rí kọ́mẹ̀ntì, mi ò rí kankan, mi ò rí ẹnìkan pé ló kọ́mẹ̀ntì. Ẹ jẹ́ ká mọ̀ bóyá ètò yìí bóyá ó wí lórí àbí kò wí lórí. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo mọ̀ pé àwọn nǹkan wọ̀nyí tó bá wú wa lórí tó wá lórí àwọn ìtàn tí wa gbọ́dọ̀ jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n máa gbọ́ ni. Now nígbà tó di in the February 1976, nígbà tó di February 1976, the new government of General Muhammadu Muritala Ramat Buhari created additional state, split the old western state into three. Now, three ọ̀rẹ́ wọn ní Ọ̀yọ́, Ògùn, and Ondo state. Now, nígbà tó di old western state, Muritala ló wá split wọn sí méjì, ló wá fún wọn ní Ọ̀yọ́, Ògùn, and Ondo state. Some of the big traditional, ẹ wá wo ibi tí power ti wá shift lélẹ̀, ibi tí àwọn ọba yìí níbi tí wọ́n ti pín lélẹ̀ yìí o, wọ́n wá sọ fún wa pé ẹ mọ̀ pé nígbà tí wọ́n àti ìpín gan, nígbà tí gbogbo wọn sì wà papọ̀, tí Àwùjalẹ̀, Léjìtàkúrẹ́, gbogbo wọn tí wọ́n sì ń jẹ́ ọ̀kan as western region, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, òun náà ni chairman of Western State Council of Oba, Western State Council of Oba, Ọọ̀ni ni nígbà tí Aláàfin jẹ́ igbákejì. Ṣùgbọ́n nígbà tó di 1976 tí wọ́n fẹ́ create another state, tí General Muritala Muhammed tó padà wá create state mẹ́ta, tó padà create Ọ̀yọ́, Ògùn àti Ondo, agbára wa pín, àwọn lọ́balọ́ba bí wọ́n ṣe nágbára ńlẹ̀ Yorùbá wọ́n wá fọ́nká sí àwọn state mẹ́tẹ̀ẹ̀ta yìí. Náà ìwà gbọ́mọ̀ ṣe wá sọ o, wọ́n ní created additional state. Wọ́n ní some of the big traditional rulers have now moved to different states, but the new Oyo state remained the home of the most historical important ones. Those the new Oyo state had, the new Oyo state had the Ooni, Alaafin, Ọ̀wọ̀ àti Iléṣà, and Ọ̀ràngún of Ìlá. The new Oyo state, wọ́n wá ní Ọọ̀ni, Alaafin, Ọ̀wọ̀ àti Iléṣà, and Ọ̀ràngún of Ìlá. Ẹ wá máa gbọ́ o, Aláké and Àwùjalẹ̀ have now moved to new Ogun state. Aláké àti Àwùjalẹ̀ àwọn ti move sí kíni o, àwọn ti bá Ogun state lọ. Ondo state now had like kíni o, Ewì of Ado-Ekiti, the Ẹlẹ́kọ̀lé of Ẹ̀kọ̀lé, the Ọlọ́rẹ̀ of Ọ̀tún, Dèjì of Àkúrẹ́, Òsímọ̀wé of Ondo, Ọlọ́wọ̀ of Ọ̀wọ̀, and others who were all formerly members of the Western State House of Chief and later Council of Oba. Ẹ wo bí wọ́n ṣe move lọ ní kọ̀ọ̀kan, bí wọ́n ṣe pín wọn nígbà tí wọ́n ṣe kíní o. Bóyá kí tútù bẹ̀yẹn kà ó lè yé wa wípé ìran Yorùbá ò gbàgbé ìtàn, á sọ ìtàn nù, àwọn òyìnbó kọ́ ló kọ ìtàn fún ẹ máa gbọ́ o. In the 1976, then the Muritala Muhammed split the Western State, ó dá sí mẹ́ta, a ní Ògùn, Ọ̀yọ́, and Ondo.
dẹ̀ àwọn lọ́balọ́ba yìí bí wọ́n ṣe ní agbára tó òun náà ni wọ́n ṣe fọ́nká sí orí àwọn ìlú àwọn new state wọ́n create yìí Ọọ̀ni Aláàfin àti Ọwọ́ Alésà and Ọ̀ràngún tilé Ìlá àwọn ti dúró sí Ọ̀yọ́ state now Aláké and Awùjalẹ̀ àwọn ti move sí Ògùn state ẹ̀ka méjì náà ni Aláké and Awùjalẹ̀ Jẹ̀bú àwọn ti move sí kíni o sí Ògùn state Ondo state ni wọ́n pọ̀ sí jù Ondo state àwọn Ewì of Adó-Èkìtì Ẹlẹ́kọ̀lé of Ẹ̀kọ̀lé Ọ̀rẹ́ of Ọ̀tún Ìléjì Ìtàkúrẹ́ Ọ̀sẹ̀mọ̀wé of Ondo Ọlọ́wọ̀ of Ìwọ̀ and other àwọn ti move sí kíni o àwọn ti move sí Ondo state àwọn ti ṣe kíni o wọ́n ti move sí Ondo state bó ṣe wí pé wọ́n wá pín nìyẹn so the traditional ruler had to deal with the dynamic of the new state ìyẹn ni pé àwọn lọ́balọ́ba yìí wọ́n láti wò ó báwo làwọn ṣe lè ṣe àyípadà sí new state tí wọ́n create fún àwọn yìí now gbogbo àwọn gbà wọn yìí Ọọ̀ni ọba Ọ̀kún Adésíjú Adé ò tí ì jẹ nígbà náà now ẹ wá wo tọ́rọ̀ tí wàá bẹyọ nígbà tó di October 1st 1979 Governor Bola Ige was sworn in as the first elected governor of Oyo State October 1st 1979 òun náà ni Bola Ige ni wọ́n gbé wọlé gẹ́gẹ́ bí gómìnà àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. He was a well-known politician, having served in the National Publicity Secretary of the Defeat Action Group Party in the First Republic, yani ANPP. Now, he was also a commissioner in the cabinet of the cabinet of then Colonel Adeyinka Adebayo, when Adeyemi emerged as the Alaafin. By the time Ige became governor, the Ooni Aderemi, ẹ máa gbọ́rọ̀ yìí o, ibi gangan ni mo fẹ́ kẹ́ mú gbá ní o. By the time tí Bọ́lá Ìgè padà wá jẹ gọ́fúnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa gbọ́ o, the Ooni Aderemi was old and feeble and could no longer come regularly to the meeting in Ibadan. Nígbà tí Bọ́lá Ìgè fi máa jẹ gómìnà ìyẹn ní 1979, ọba Adérẹ̀mí Ọọ̀ni tilé bàbá yìí ti dàgbà, ó ti darúgbó, bàbá yìí ò lè máa wá láti Ilé Ifẹ̀ wá sí Ìbàdàn fún ìpàdé mọ́. Ibi gẹ́gẹ́ ni wọ́n ti yan ọba Lámídì Adéyẹmí gẹ́gẹ́ bí aṣojú Ọọ̀ni fún gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn tẹ́ ẹ̀ mọ̀ tán, ẹ lọ wádìí ìtàn dáadáa, ẹ lọ search fún ìtàn, ẹ lọ search fún ìwé tí mo kà yìí, because oyin ẹ kàn sọ̀rọ̀ lórí social media ni ẹ gbá research lórí tẹ́ ń sọ̀rọ̀, just kan ẹ kàn ṣáà máa wá ẹ tẹ́ sọ̀rọ̀, ẹ lọ gbá research yín dáadáa, ẹ bring out the proof. Báwo ni ọba Adérẹ̀mí, báwo ló ṣe lògbà, báwo ni Adéyẹmí ṣe wá máa wá overthrow ẹ̀? No, by the time tí wọ́n padà ní Ọ̀yọ́ nígbà tó di October 1st 1979 tí Bọ́lá Ìgè jẹ́ the first governor of Oyo State nígbà náà, tí kì í ṣe láyé ológun ni o, tó nígbà tí wọ́n pín Ọ̀yọ́ ni o, ó dàbí nígbà tí wọ́n dá Ọ̀ṣun State. Ẹ bá ń gbọ́ mi ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi, ẹjọ́ yẹn wá. Tó bá yẹ pé ẹ ń gbọ́ tí ẹ bá ń gbọ́ mi ẹ jọ̀ọ́, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mọ̀ tí ẹ bá ń gbọ́ mi, torí pé tá a bá dẹ̀ ti padà wá, ẹ dákun ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ̀
lórí bá jẹ́ ń ṣe ètò mo rí pé rẹ̀ pé wọ́n gbé wa bọ́ ẹ dákun ẹ jẹ́ ká mọ̀ tẹ̀yìn wa tí ẹ bá ń gbọ́ mi ẹ ṣe púpọ̀ now ẹ jẹ́ ká tẹ̀síwájú eléyìí ó náà ni a fi tẹ̀síwájú now nígbà tó di kí ni o nígbà tó dìgbà yìí báwọn yẹn wa tí ẹ bá ń gbọ́ mi ẹ jọ̀ọ́ tó bá jẹ́ pé ẹ bá ń gbọ́ mi ẹ dákun ẹ bá mi sọ pé yes ẹ̀yin wa tí ẹ ń wò wá tí ẹ bá ń gbọ́ mi ẹ dákun ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ń gbọ́ wa ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ tó bá jẹ́ pé ẹ bá ń gbọ́ wa ẹ dákun ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ wa àmọ́ tí ẹ bá dẹ̀ gbọ́ wa náà ẹ bá wa jù kọ́mẹ̀ntì sẹ́yìn ẹ jẹ́ kí a mọ̀ pé ẹ ń gbọ́ wa ẹ dákun ẹ jọ̀ọ́ ṣé ó máa ń da ká mọ̀ ká lè mọ̀ bí ètò ọ̀hún bó ṣe ń lọ ẹ̀yin wa ṣé ẹ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ ṣé ẹ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ tí ẹ bá ń gbọ́ wa dáadáa ẹ dákun ẹ jọ̀ọ́ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ wa mo fẹ́ rí kọ́mẹ̀ntì àwọn yẹn wa pé yes ẹ ń gbọ́ wa kó tó di pé a tẹ̀síwájú mo fẹ́ rí pé ẹ ń gbọ́ wa ẹ jọ̀ọ́ tí ẹ bá ń gbọ́ wa ẹ jẹ́ kí n mọ̀ pé ẹ ń gbọ́ wa eléyìí ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ torí pé bó ní pé bá ṣe ń ṣe ètò ọ̀hún wọ́n kíní ọ̀hún ṣe bí ẹni pé wọ́n rí wa bọ́ bérébété so ilé bọ́ tí wọ́n sì rí wa bọ́ yìí bí a ò bá jẹ́ kí àwọn èèyàn wa mọ̀ pé wọ́n ń gbọ́ wa báwo la ṣe fẹ́ mọ̀ tí ẹ bá ń gbọ́ wa ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká mọ̀ tí ẹ bá ń gbọ́ wa ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ̀yin wa tí ẹ bá ń gbọ́ wa torí mi ò gbọ́ mọ́ rárá tọ̀ mi ò gbọ́ mọ́ bóyá kí n sáré wọ ìpolówó ọjà wa lọ ká fi pé kí ni tó ń ṣẹlẹ̀ ẹ̀yin wa à ń bọ̀ ẹ ká sáré dé ìpolówó ọjà wa nígbà tí a bá padà dé a wà bọ́ sórí ètò ọ̀hún ní pẹrẹwu torí pé bí máa ṣe ń sìn mi rò pé àwọn èèyàn wa mi rò pé wọ́n ń gbọ́ wa à ń bọ̀. ẹ ti bọ́ sójú ẹ̀ kí la rí gbọ́ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayekooto TV ẹ bá pín kúrò níbẹ̀ kájọ máa bẹ́ tó pọ̀ ẹ má gbàgbé láti like comment share ní pàápàá jùlọ ẹ subscribe sórí Ayekooto TV Ayekooto TV ìkànnì tiwantiwa. ẹ ti bọ́ sójú ẹ̀ kí la rí gbọ́ lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí Ayekooto TV ẹ bá pín kúrò níbẹ̀ kájọ máa bẹ́ tó pọ̀ ẹ má gbàgbé láti like comment share ní pàápàá jùlọ ẹ subscribe sórí Ayekooto TV Ayekooto TV ìkànnì tiwantiwa. tọ ẹ ṣe bá wọn ní àwọn ń gbọ́ wa ẹ ṣe gan ni yà sọ ẹ ṣe jẹ́ ká bẹ̀rẹ̀ padà bọ́ra wa yín pé àwọn ń gbọ́ wa dáadáa ẹ dákun ẹ jọ̀ọ́ tí ẹ bá ti ń gbọ́ wa ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ bá wa sọ fún ẹ. now nígbà tó di October 4th 1979 Bola Ige was sworn in as the first elected state governor in Oyo State, and he was well-known politician having served Republic of Secretary of the defeated Action Group Party in the First Republic. He was also a commissioner in the cabinet of then Colonel Adeyinka Adebayo when Adeyemi emerged as the Alaafin. By the time Ige became governor, the Ooni Aderemi was old and feeble and could no longer come regularly to the meeting in Ibadan. Therefore, his deputy. Now, Egbobi, therefore, his deputy, the Alaafin, therefore, his deputy, the Alaafin, was made the acting chairman of the Oyo State Council of Oba. Ẹ̀yin ọmọ Ọ̀yọ́ níbo lẹ ti rí ìtàn ti yín? Council of Oba. Ooni Aderemi died at 90 on July 3rd, 1980, after 50 remarkable years on the throne of Oduduwa. Ẹ jẹ́ ká tún padà. Wọ́n ní ọba Adérẹ̀mí Ọọ̀ni tilé Ifẹ̀ ó ti hold àgbà ti dé, but his deputy, the Alaafin, was made the acting chairman. Ẹ máa gbọ́, Alaafin was made the acting chairman
of the Oyo State Council of Oba, Ooni Aderemi, died at 90 on July 3rd, 1980, after 50 remarkable years on the throne of Oduduwa. Now, Adeyemi saw the death of Oba Aderemi as a window of opportunity. Alaafin rí ikú Ọba Adérẹ̀mí as a window of opportunity. Now, kí wá ló wá ṣe o? Kí ni Alaafin Ọba Adéyẹmí ṣe? Ó yẹ kí n sọ eléyìí, kí ni ká fi ṣe part 2 ni, kí ni ká bẹ̀rẹ̀ tó bá di ọ̀la, because it is very important. Ó yẹ kí èmi àti yín tó yẹ ká jọ mọ̀ pé kí ni tó ṣẹlẹ̀. Ṣé rí, ẹ jẹ́ ká fi bí ká sọ di part 2, ká ṣe ní part 2 lọ́la. Ẹ má jẹ́ ká rush. Mo fẹ́ kẹ́ yẹn wa, mo fẹ́ kẹ́ enjoy ètò yìí, ká má rush it, because this is very crucial area. Tẹ́ bá wo ohun tá a ti ń kà látàárọ̀, ó ń sọ àwọn ìgbàsẹ̀, ṣùgbọ́n níbo gangan lọ̀tẹ̀ ti bẹ̀rẹ̀, níbo lọ̀tẹ̀ Ọ̀yọ́ ti bẹ̀rẹ̀, níbo lọ̀tẹ̀ Ọ̀yọ́ ti wá, kódà láyé ìgbà tá wà ní Western State gan, Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, òun náà ni chairman Western State Council of Oba. Ṣùgbọ́n àwọn tí wọ́n wá nígbà náà ni wọ́n elevate Aláàfin Ọ̀yọ́ lé àwọn ọba tó kù lórí, kódà wọ́n sọ including the Benin, Ọba of Benin ni wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn ni wọ́n ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò sí ìgbà kan nínú history ilẹ̀ Yorùbá, ẹ má sọ pé a ní ìtàn àfi tí ẹ ò bá wà lókù, ẹ má sọ pé a ní àkọsílẹ̀ àfi tẹ́ ẹ bá wà lókù. Kò sí ní inú ìtàn ilẹ̀ Yorùbá níbi tí Aláàfin Ọ̀yọ́ tó ti ju Ọọ̀ni lọ ní gbogbo ọ̀nà. Kódà láyé Western region kò sí ní inú ìtàn níbi tí Aláàfin tó ti ju Ọọ̀ni lọ, torí pé Aláàfin ò tí ì jẹ ọba nígbà náà. Ní Aláàfin Ọ̀yọ́ bàbá tó kù yìí, Ọba Adéyẹmí, wọn ò tí ì jẹ ọba nígbà tí Ọba Adérẹ̀mí ti jẹ. Aláàfin Ọ̀yọ́ jọba in 1970. Ẹ̀dẹ̀wò ìgbà tí Ọba Adérẹ̀mí ti wà ń bẹ̀, tádérẹ̀mí ti ń lo ìgbà bọ̀. So nígbà náà, àwọn tí wọ́n jẹ́ Aláàfin Ọ̀yọ́ ńgbà náà, the empire ni wọ́n, they are warrior and powerful, but wọn ò gbé agbára wọn ò gbé lérí Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ rárá àtọ̀, wọn ò gbé lórí. Ibi yìí, ẹ jẹ́ ká wò bóyá lè rí àwọn èèyàn tí wọ́n lè pè wọlé. Tá bá rí àwọn èèyàn tán pè wọlé, á gba ìpè, á wá sọ eléyìí tó kù, á fi ṣe part 2 lọ́la lágbára Ọlọ́run, torí pé mo rí pé ó ti ń gùn, omi ìfẹ́ ká àwọn èèyàn wa, ìfẹ́ kó kàn wá board sí wa. Eléyìí jẹ́ kó yé wa wípé kò sí ìgbà kan ní inú ìtàn ilẹ̀ Yorùbá èyí tó lè sọ wípé ẹ̀yin ará Ọ̀yọ́ ẹ ju Ọọ̀ni ti Ilé-Ifẹ̀ lọ. Níbo lẹ ti wá rí wípé Ọọ̀ni kan labọ rẹ̀? Níbo lẹ ti rí wípé Ọọ̀ni kan labọ gbá, Ọọ̀ni kan labọ mu? Níbo ni ẹ ti rí ìtàn tiyín? Níbo ni ìtàn tiyín ti wá? Ta ló gbé ìtàn tiyín wá? Níbo lẹ̀yin ti rí ìtàn? Torí pé ó yẹ kẹ́ ẹ lè sọ ibi tẹ́ ẹ ti rí ìtàn tiyín, tẹ́ ẹ ti mọ̀ wípé ẹnìkan labọ rẹ̀, ẹnìkan labọ sún, ẹnìkan labọ gbá, ẹnìkan labọ mi. Torí because tẹ́ ẹ bá lè mú ìtàn tiyín sílẹ̀, èyí tó lè sọ fún wa wípé o ẹni yìí o abọ rẹ̀ ni o, ẹni ilé abọ rẹ̀ kọ́, á jẹ́ pé ẹ mọ̀ tẹ́ ń sọ, á jẹ́ pé ẹ ṣe ìwádìí ìtàn yín dáadáa lójú àmì, á jẹ́ pé ẹ ò rí ìtàn, á jẹ́ pé ìtàn ò rí yín, á jẹ́ pé ẹ ò rí ìtàn kọ, á jẹ́ pé ẹ ò mọ̀ tí wọ́n ń pè ní ìtàn ilẹ̀ Kóòtù Òjíire, á jẹ́ pé ìgbà yín gan ẹ ò dá ìtàn mọ̀. Torí pé tí ẹ bá dá ìtàn mọ̀ ni, ó yẹ kó yé yín pé kò sí ẹnìkan tí ń jẹ́ abọ rẹ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá eléyìí tá a ti ń kà ṣáájú yìí. Kò sí. Lẹ́yìn náà jẹ́ ká lọ wo àwọn fídíò yìí, torí mo fẹ́ ká gbọ́ àwọn fídíò yìí. Eléyìí òun náà ni yóò máa jẹ́ fídíò tí ó máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi ìṣó fún gbogbo àwọn tí wọ́n ti jẹ, kí sì ni tí wọ́n sọ, kí lára tí wọ́n dá. Jẹ́ ká lọ gbọ́ fídíò yìí, ibẹ̀ lẹ́tì mọ̀ wípé lóòótọ́ nǹkan bẹ nílẹ̀ Yorùbá. Tí wá gangan lè wọ́n sọ̀rọ̀ kan, àwọn èèyàn sọ pé kò rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ tí ó dẹ̀ bó ṣe rí nìyẹn, bó ṣe rí ó nìyẹn dọ́là. Bàtàwọn èèyàn fẹ́ gbà pé bó ṣe rí nù. Is either you align with Ọ̀yọ́
or Ifẹ̀. Táwa mọ̀ pé Èkìtì, the Àkúrẹ́, the Ifẹ̀. Náà láìmọ̀. Bí Mọdákẹ́kẹ́ ṣe wà ní Ifẹ̀ yẹn, the Ọ̀yọ́ in Ifẹ̀. Kí wá ní ìdáhùn tó hàn? Sáà sọ pé Ọ̀yọ́ ṣe Yorùbá, sáà sọ pé Ifẹ̀ ṣe Yorùbá ni. They are all Yorùbá that bí tó ń kálukú bá fì sí. Now, ní ayé Bọ́lá Ìgè, I keep on saying this. Ifẹ̀ ni because he was the one that crowned the Ooni of Ifẹ̀ after the death of Tadeniawo Ọba Adésọjí Adérẹ̀mí. Now, tí wọ́n bá ní òkè kan jẹ́ àwò tòótọ́. Fúlàní fẹ́ kógun ja ilẹ̀ Yorùbá, wọ́n ti dóṣogbo, wọ́n ń bọ̀ Òṣogbo. Ìbàdàn wá láti Ìbàdàn, wọ́n sì lọ síbẹ̀, wọ́n sì dá wọn padà, wọ́n pa ìwọ̀n bá tó yẹ kí wọ́n pa kó tó ní yes. Ẹ ní àǹfààní láti wá ti ìdàbọ̀nú òkun. Where was Ifẹ̀ there? Where was Ọ̀yọ́ there? That shows pé Ìbàdàn was the last empire ilẹ̀ Yorùbá. Àkàtún fi bí èkó. Ẹ sọ wípé nígbà tí Ibrahim Babangida gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà pé wọ́n wá sí Ìbàdàn 1991 wípé àwọn lọ́balọ́ba wọn ti dúró ní toll gate láti dúró láti wá nígbà tí Ọọ̀ni dé ẹ̀dẹ̀ sọ́ngbà yẹn náà lọ pé Aláàfin yẹ̀bá kí Ọọ̀ni fi mo rò pé àbí ẹ̀ ń wí àwíjàre àbí ẹ̀ ń fi àfikún sílé ẹ̀ ń fi yọ sí bọ́ mo lọ wádìí mo rí pé bẹ́ẹ̀ ló ṣe rí. N kò jẹ́ pa àwọ̀ à ń bẹ̀ kì í ṣe pé wọ́n gbé a lọ ní kọ́kọ́ lọ́rùn fúnra wa la lọ a sì ní ọ̀padà ní gbogbo ìfẹ́ tó ṣẹlẹ̀ ní gbogbo bó ṣe wá ń jọ yẹn more than 80% ẹ̀ ní alẹ́ rẹ̀kọ́ tá a sì tún lè sọ lónìí. Tí tó fi dé bẹ̀rẹ̀ tó fi pín yà bí. Wọ́n fi pín. Tí Ọ̀yọ́ Empire tí Ifẹ̀ Empire bá wà gẹ́gẹ́ bí cradle of Yorùbá land ti wà tipẹ́tipẹ́. Àmọ́ ayọ́ yàgò fún ẹni tó gbé ẹṣin lánàá bóyá ẹṣin dání o àbẹ́ṣin ń wó ẹni tí ń gẹṣin ń sè ẹni wọ́n mọ̀ ní ẹ̀bùlà ẹ̀yàgò. Kò ń ṣe wọn lè ní yàgò fún ẹlẹ́sìn àná. If there have been Ife Empire in 1100 or 1000 century, sáwá lè fi wé Oyo Empire of 15th century. Bó ni Ìbàdàn ṣe fẹ́ dá lórí àti wé Ọ̀yọ́. Drap times tó jẹ́ pé Ọ̀yọ́ ní ń control bó ni nǹkan ṣe rí ní Ìbàdàn. Àmọ́ àlọ́ bí ìtàmọ́ ibi tá a fẹ́ dúró lé lórí báyìí ni pé èwo ló tọ́ ní empire nínú méjèèjì, èwo ni ìjọba parí sí lọ́wọ́ gbogbo alàgbà nílẹ̀ Yorùbá pé Ìbàdàn ended the reign of empireship. Iná ló sì ọjọ́ pé òun náà ni wọ́n fi ṣe political headquarter gbogbo Yorùbá land. Ìyẹn ò ń ṣe tó wà disputable. Even ní the present Oyo State, ohun tó hàn gbangba ni. Ifẹ̀ ṣakitiyan pé ẹni tó fẹ́ fi ṣe Ọọ̀ni ni. Ó sì gbà bẹ́ẹ̀. He was the one that gave Ọọ̀ni the symbol of authority and certificate. Ìyẹn Bọ́lá Ìgè. So, and ó make sure pé all the authority and everything about ọbaṣip, the chairmanship, everything resided with Ọọ̀ni Olúbùṣe. Ṣé Aláàfin gbà fún Ọọ̀ni láti gbà yẹn right from that night? From the word go ni Aláàfin ti gbà. Kí ló fà? Mo gbọ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò kì í ṣọ̀tá. Ó lẹ́tí gbọ́ yìí láti ìpìlẹ̀ pẹ̀pẹ̀ ó náà ni Aláàfin ò ti gbà fún Ọọ̀ni ọba Ògún Adésíjú Adé. Ẹ̀rọ wà wípé nínú ìwé yìí ó náà ni wọ́n ti sọ wípé ọ̀rẹ́ ni àwọn méjèèjì nígbà tí Aláàfin ìyẹn ọba Adérẹ̀mí ọba Adéyẹmí Lámídì nígbà tó jẹ Aláàfin Ọ̀yọ́ ní 1970 ọkọ̀ bọ̀gìnì ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tá a mọ̀ sí Peugeot ó náà ni ọba Ògún Adésíjú Adé rà láti fún Aláàfin gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tímọ́tímọ́ tó ń jẹ Aláàfin tìlú Ọ̀yọ́. Ẹ wá wò ó kí ni Aláàfin fi san fún Ọọ̀ni tilé Ifẹ̀.
aburú ló fi sá fún eléyìí tí ọba Olúwo tó náà ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí torí pé nígbà tí Olúwo náà fẹ́ jẹ ọkọ̀ bọ̀gìnì òun náà ni bàbá wa Ọọ̀ni ti Ilé Ifẹ̀ ọba ni wọ́n rà fún Olúwo ṣùgbọ́n ẹ wo bí Olúwo bó ṣe ń san fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí ibí yìí lẹ́ẹ̀tì mọ àwọn ọ̀dàlẹ̀ lẹ́ẹ̀tì mọ àwọn tí kì í ṣe ọ̀dàlẹ̀ eléyìí ó sì ṣe pàtàkì tó yẹ kí ìran Yorùbá ká mọ̀ wípé àwọn wọ̀nyí ọ̀dàlẹ̀ ni wọ́n nínú ìran Yorùbá àwọn wọ̀nyí wọn ò kì í ṣe ẹni tó yẹ ká pọ́nlé nínú ìran Yorùbá àwọn wọ̀nyí ọlọ́tẹ̀ pọ́nbélé ni wọ́n nínú ìran Yorùbá ẹ̀yin wa ibí yìí òun náà ni èmi yóò ti dánidúró fún ètò tòní ẹ tún pàdé mi lọ́la lágbọ̀lọ́ nígbà tí wọ́n mú apá kejì ètò yìí wá fún yín apá kejì ẹ̀ ibẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ wìrìwìrì àti iṣẹ́ eléyìí tí Aláàfin tí wọ́n dá sílẹ̀ sí ìran Yorùbá tó sì jẹ́ wípé òun ló ń jà rìn lọ́wọ́lọ́wọ́ ń sìn àmọ́ tí wọ́n ti jẹ́ ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ìlú Ọ̀yọ́ tí wọ́n ti jẹ́ mọ́ ayé ó kọ́ ìgbàdà ìgbòho Ayekooto òun ni èmi ń jẹ́ gbàgbé láti bá wa like láti bá wa subscribe sórí YouTube channel wa ìpínlẹ̀ yìí ó ṣe pàtàkì ẹ ṣé gan ni ó dàárọ̀ kí èmi àti yín ká sùn láyọ̀ ká jí láyọ̀ ká fèrè ká fi pàdé ó dàárọ̀. KILARIGBO lẹ́tọ̀ lórí Ayekooto TV irú ẹyẹ bí ọ̀kẹ́ òsì nígbó bí kìnìún ọlọ́làjù ajégunjẹran ò sí pé méjì láwùjọ ẹranko tọ́rọ̀ bá dọ̀rọ̀ ètò tó kọ́ni lọ́gbọ́n àti òye tó ń tàròjinlẹ̀ tó kún fọ́fọ́ fàṣeyọrí àwọn ẹ̀dá láyé KILARIGBO lọ̀gá lórí ètò KILARIGBO lẹ́yìn tí wọ́n gbọ́ ọ̀tún ìròyìn tó kún fọ́kàn tọ́ka àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé in line with media ethics and practice that's full of truthfulness fairness credibility objectivity and balancing nípa pé káyé nàná ọ̀rọ̀ kó dá sáká láì fi gbàkànbọ̀ kan nú lórí ohun tó ṣẹlẹ̀ káàkiri àgbáńlá ayé bó ṣe nípasẹ̀ àgbẹ̀ ètò ẹ̀kọ́ ọ̀rọ̀ ìlera ètò ìrànlọ́wọ́ táwọn olóyìnbó ń pè ní humanitarian ètò ìṣèjọba àwarawa orin ijó àti eré ayò níbi tẹ́tí máa pàdé bàbá wa ọmọ borí owó fúnra lára rẹ̀ fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí fún ọ̀kan ìjọ̀kan ìbéèrè tẹ́ bá ní bóyá ẹ̀ ń sì fẹ́ bá wa dòwò pọ̀ léyìíkéyìí ìlú tẹ́ bá wà ẹ lè pè tàbí kẹ́ WhatsApp wa lórí +971 503 430 843 ẹ má gbàgbé o wípé lórí Ayekooto TV lẹ́ẹ̀ tí máa wò ó láìsí tàbí ṣùgbọ́n wọ́n ní wọ́n pé tàbí kankan lórí ètò KILARIGBO the truth must be told.